Mo tún kí yín, mo kí wa o, mo kí wa dáadáa. A káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o, òkú kú, wèrè ń fọbọ́. Ó ní bí ò gbabẹ̀ lọ, ibẹ̀ ní ń gbà bọ̀. Baálé ilé, olórí ẹbí, àgbàlagbà, nígbà tó kú, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí sunkún. Bàbá yẹn mọ̀ bí ó ti wù kí àgbà ẹni, kárúgbó ilé ẹni ó dàgbà tó, àìfẹ́ ó lọ. Bó bá lọ, á dàrú rẹ̀, ayún ni. Wèrè wá bẹ̀rẹ̀ sí fọ abọ́ nígbà tó gbọ́ pé baálé kú. Ǹjẹ́ kò dàbí ẹni pé wèrè ní lóòótọ́? Kí ló ṣe jọ wèrè lórí jù wa ni wípé ohun tí gbogbo ènìyàn ń ṣe lásìkò náà, òun kọ́ lòun ń ṣe. Gbogbo èèyàn ń sunkún lásìkò náà, ṣùgbọ́n òun ń fọ abọ́. Gbogbo wa sì mọ̀ pé kí làá fabọ́ ṣe? A fi jẹun ni. Wọ́n wá bi í léèrè pé arákùnrin tàbí arábìnrin, kí ni ìtumọ̀ abọ́ tó ń fọ yìí? Ọ̀gbọ́n tó ṣẹlẹ̀ ó lóun gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ó ní bàbá ti kú. Àìwọ́ à ń tabọ́, ó ní bí ò gbabẹ̀ lọ, ibẹ̀ ní ń gbà bọ̀. Wọ́n ní ẹ fi ilẹ̀, wèrè ni. Láìpẹ́ láì jìnnà oníkálukú dákẹ́ ẹkún. Ẹ̀sìn mọ̀, bàbá ti dákẹ́ ẹkún nílẹ̀ Yorùbá, kí ló kù? Ká máa ṣètò àti palẹ̀ mọ́ ni, palẹ̀ òkú mọ́. Ara ìpalẹ̀ mọ́ òkú náà sì ni wípé káyà wa ń jẹ. Tí gbogbo ẹni tó bá ń dé ní wọ́n bá ti ń kí wa pé kú àṣẹ̀yìndé o, kí wọ́n máa jẹun. Àwọn tí ń gbẹ́lẹ̀ òkú pàápàá ńkọ́, àwọn náà ó jẹun. Àwọn tí ń múra fún òkú, tí wọ́n ń wọ òkú, tí wọ́n ń wọ aṣọ sí lọ́rùn, àwọn náà ó ṣe kí ni? Àwọn náà ó jẹun. Kí ni wọ́n ó fi gbóúnjẹ? Abọ́. Ó wá di wípé oníkálukú wá lọ yọ abọ́ tí ẹni tá a pè ń wèrè lẹ́ẹ̀kan tó fọ̀. Òkú kú, wèrè ń fọbọ́. Ó ní bí ò gbabẹ̀ lọ, ibẹ̀ ní ń gbà bọ̀. Ṣé ẹ rí i pé kò gbabẹ̀ lọ ńgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀ lóòótọ́? Ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ ó parí, ńbo ló gbà bọ̀? Ó gba bí abọ́ tí wèrè fọ̀. Torí kò sẹ́ni tí ó tẹ́wọ́ rẹ̀ sílẹ̀ kí wọ́n kó àmàlà gbóná tàbí ẹ̀bà gbóná. Kò sẹ́ni tí ó tẹ́wọ́ pé ó dáa, ẹ bá ń bu ẹ̀bà sọ́wọ́ ọ̀tún, ẹ bu ọbẹ̀ sọ́wọ́ òsì. Ìyẹn kò ṣeé ṣe. A lè lo òwe yìí nígbà tí ènìyàn kan bá bẹ̀rẹ̀ ohun kan, tá a rí i pé nígbà tó bẹ̀rẹ̀ kò mọ́gbọ́n wá, kò dàbí ẹni pé n ti ń ṣe orí ẹ̀ yìí, kò dàbí ẹni pé orí ẹ̀ pé. Ṣùgbọ́n nígbẹ̀yìn a wá rí wípé ohun tó ń ṣe yé o, ó sì dáa, ó sì mú ọgbọ́n wá. Kì í ṣe gbogbo ohun téèyàn bá ń ṣe ńlá gbọ́dọ̀ ya kùgìrì láti sọ pé ohun tó ń ṣe ọ̀dà. Ẹ jẹ́ ká fún láàyè, ká wo ìgbẹ̀yìn ọ̀rọ̀, ká wo ibi tọ́rọ̀ ó já sí. Nígbà tó bẹ̀rẹ̀, ó lè mú ìnira wá, ó lè mú wàhálà wá, ṣùgbọ́n bó ti ń ṣe é lọ, ẹ jẹ́ á wo ìgbẹ̀yìn ọ̀rọ̀, ká wo ibi tọ́rọ̀ ó já sí. Òkú kú, wèrè ń fọbọ́. Ó ní bí ò gbabẹ̀ lọ, ibẹ̀ ní ń gbà bọ̀. Ire o.